Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Àwọn gọ́ọ̀mù bàbá Jídé ọmọ Sanwó-Olú. Ṣáìbà a máa kú oríire àsìkò yìí o. Ìlú Èkó lọ́wọ́ wa ló wà, orúkọ Nàìjíríà lọ́wọ́ wa ló wà, àbábá bí. Ìlú Èkó lọ́wọ́ wa ló wà, ìpínlẹ̀ Èkó, Lagos State lọ́wọ́ Sanwó-Olú lọ́wọ́ wa ló wà, ọ̀sán bàbá Jídé. Nàìjíríà lọ́wọ́ wa ló wà, akọbí aṣíwájú. Mr. Sẹ́lẹ̀bù Lẹ́kọ̀ọ́, akọbí aṣíwájú lókè lọ́hùn. Gbogbo ọmọ Nàìjíríà a máa kú oríire. Àkànbí ọmọ olóòdò rẹ̀. Alé kẹta ìgbà. Alé kẹta ìgbà. Èèyàn Sanwó-Olú ní Báyì. Èèyàn Bàbá Jídé ní Báyì. Èèyàn Ṣọlá Ṣá ní Báyì. Olúṣọlá ọmọ Sanwó-Olú. Èèyàn Balẹ̀kẹ̀ Báyì. Ọmọ bàbá ẹlẹ́mọ̀. Ìrọ̀rùn ọlá màmá òyìnbá. Bàbá Ṣálá wọ́n gbà. Báyìí ó kí alẹ́ rẹ̀ bí. Ó kí alẹ́ rẹ̀ báyìí. Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.